Ọlọ́run kó gba ọpẹ́ wa. Àmín Jésù. Ọlọ́run kó gba ọpẹ́ wa. Àmín Jésù. Ọlọ́run kó gba ọpẹ́ wa. Àmín Jésù. Ó ní kí n kó àwọn èèyàn wáyé, ó ní kí n kó wọn wá sórí òkè. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò pátá ẹ máa ṣí à. Ògo dé bá ọ lára. Àmín Jésù. Ògo dé bá ọ lójijì. Àmín Jésù. Olúwa ló ní kí n ṣe bẹ́ẹ̀. Olúwa ní kí n kó ẹ̀yin èèyàn wá sórí àpáta. Wá bá mi sọ̀rọ̀ lóru. Olúwa ní àwọn èèyàn mi. Ẹ lè má sìn bí bẹ̀tì nínú ẹ̀mí kí n kó yín wá sórí òkè. Ó di àṣẹ o, ẹ lọ ga. Àmín Jésù. Ó di àṣẹ ẹ lọ ga. Àmín Jésù. Ọlọ́run má jẹ̀mú àánú ògo ni fún ọ. Hallelujah. Ìwọ ló ń bẹ lórí òkè yìí. Ẹ sàmí ẹ lọ ga. Àmín Jésù. Ẹ jẹ́ á gbàdúrà àwọn ajúmbí náà. Tí o bá ti wọlé máa ṣí ẹ. Tí o bá ti wọlé máa ṣí ẹ. Ọlọ́run má jẹ̀mú gbòǹgbò àánú o. Ipá wa àti agbára wa. Gbogbo ẹni sàmí ẹ rí ọwọ́ Ọlọ́run. Àmín Jésù. Wọ́n ló ní kó wọn wá sórí òkè. Pé ó ní n tó fẹ́ ṣe lọ́sẹ̀ yìí. Ọlọ́run ohun tó fẹ́ ṣe bẹ̀rẹ̀ báyìí. Àmín Jésù. Ó ní kó wọn wá sórí òkè. Ní ọ̀sẹ̀ yìí èmi ò plan orí òkè bẹ̀tì ó ní kí n ṣe bẹ́ẹ̀ láàárọ̀ Monday. Gbogbo ojú tó ń wo fídíò yìí ojú yín máa rí ire. Àmín Jésù. Ẹ kàn make sure pé ó pín ọkàn pín send sábúrò ẹ send sẹ́gbọ̀n. Olúwa bó ti ní ṣe ni mo ṣe yìí. Ire ọjọ́ àkọ́kọ́ nú ọ̀sẹ̀. Áńgẹ́lì tó bẹ̀rẹ̀ ẹsẹ̀ láàárọ̀ yìí. Mọ̀lẹ́kà tó ṣílẹ̀kùn fún ojú ọjọ́. Ó ti fi àṣẹ fún wọn iṣẹ́ tí wọ́n ṣe. Ẹnìkan ni ó ṣe ẹnìkan ni ó tì. Ẹnìkan ni ó ní kó rùn ó jáde. Ẹnìkan ni ó ní kó padà. Ọba àdàlẹ́ ẹnìkan ni ó ní kí òṣùpá ó jáde. Ẹnìkan ni ó ní káwọn ìràwọ̀ ó jáde. Wọ́n ní etí tí wọ́n fi ń gbọ́. Àwọn ọ̀run ń sọ̀rọ̀ ògo Ọlọ́run. Òfin fi ṣọwọ́ rẹ̀ ọjọ́ di ọjọ́ fún òrùjò òfin mọ́. Kò sóhun kan tàbí èdè kan bí tá ò gbọ́ ìró wọn. Wọ́n ní etí, òrùn létí, òṣùpá létí, ìràwọ̀ ní etí, òjò ní etí. Wọ́n á ní ó yá máa rọ̀ yóò dẹ̀ máa rọ̀. Wọ́n á ní ó yá dá yóò sì dá. Afẹ́fẹ́ ó yá fẹ́ yóò sì máa fẹ́. Ó yá dáwọ́ dúró yóò sì dáwọ́ dúró. Ìjì ó yá jà yóò dẹ̀ máa jà. Ilẹ̀ ó yá ṣú á dẹ̀ ṣú. Ilẹ̀ ó yá mọ́ á dẹ̀ mọ́. Agbára májẹ̀mú tó ń sọ̀rọ̀ nínú àwọn iṣẹ́ ọwọ́ Ọlọ́run yìí wo yóò gbé wọ dìde. Àmín Jésù. Yóò gbé ìwọ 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 dìde. Àmín Jésù. Ẹ bá kàn ti ń fojú kan ìwọ kan máa pín kan máa pín. Agbára tó ń ṣiṣẹ́ nínú òrùn, agbára tí ń ṣiṣẹ́ nínú ìjì àti afẹ́fẹ́ yóò gbé ìwọ dìde. Àmín Jésù. Tán bá gbìyànjú ẹ̀ láti dá ọ dúró, ilẹ̀ ó gbé wọn mì. Àmín Jésù. Ọ̀run máa gbé ọ sókè. Àmín Jésù. Ògo ni fọ́lọ́run lókè. Hallelujah. Agbára ń bẹ lọ́dọ̀ rẹ o bàbá. Agbára ń bẹ lọ́dọ̀ rẹ o bàbá. Agbára ń bẹ lọ́dọ̀ rẹ o bàbá o. Mo wá dúró báyìí. Agbára ń bẹ lọ́dọ̀ rẹ o bàbá. Nawọ́ agbára kí o pọ̀tá lẹ́nu mọ́. Ẹ jókòó kí o pàṣẹ òkùnkùn. Nawọ́ agbára kò fi máa yàn kó fàlàyé. Agbára ń bẹ lọ́dọ̀ rẹ bàbá. Pásítọ̀ Gidi, ẹ darí wa nú àdúrà fún ìṣẹ́jú mẹ́ta. Ẹ má bọ̀ báyìí. Ẹ súnmọ́ bẹ́ẹ̀ súnmọ́ bẹ́ẹ̀ sùn sẹ́yìn. Ẹ wá sẹ́gbẹ̀ báyìí. Ẹ free. Just 3-5 minutes. Ẹ yá pe orúkọ Jésù. Ẹ sọ̀rọ̀. Ẹ pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Ẹ̀yin mọ́ ní ìgbà kan. Ọlọ́run bá mi kílèmù ẹ̀. Ẹ̀tọ́ mi lọ́wọ́ ẹni tó wà. Lọ́wọ́ alágbára tó wà. Ọlọ́run kílèmù ẹ̀ àdúrà wa dá. Lórúkọ Jésù. Orúkọ Jésù. Ọlọ́run bá mi kílèmù. Olúwa bá mi gbé jáde.
Olúwa gbà jáde. ẹ̀tọ́ mi lọ́wọ́ alágbára gbà Olúwa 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 gbà ẹ̀tọ́ mi lọ́wọ́ ẹni tó wà. Olúwa gbà ẹ̀tọ́ mi lọ́wọ́ alágbára Maheda Yabasada ẹ̀tọ́ mi lọ́wọ́ alágbára Olúwa gbà ó Jésù gbà ó ẹ̀tọ́ ké àyàdà Olúwa wá lọ́wọ́ ẹni tá a lè já mọ́ lọ́wọ́ èmìràn tó sọ pé kò síbi tá a fẹ́ gbé gbà kò sí agbára kan tó ju ti ìwọ lọ Ọlọ́run bẹ́ẹ̀ ni kò sí àṣẹ kan àṣẹ tó ju àṣẹ lọ ọ̀yá bá wa gbà á. àmín lórúkọ àṣẹ Jésù. rẹ ju ti ènìyàn lọ àṣẹ rẹ ju ti òmìrán lọ àṣẹ ju ti alágbára lọ ẹni tí ò tó nǹkan wájú rẹ tó fẹ́ sọ̀rọ̀ ẹ̀dòmìrán wájú wa Ọlọ́run lónìí ipá rẹ gbà fún ọ. ẹ jẹ́ pariwo ní ìgbà kejì Ọlọ́run àtìlẹ́yìn Ọlọ́run àtìlẹ́yìn ọ̀yá ìwọ́dà nítorí ọ̀rọ̀ mi Ọlọ́run jáde tán mọ́ kú lé àdúrà wa. Orúkọ Jésù orúkọ Jésù Olúwa torí ọ̀rọ̀ mi jáde tán àtìlẹ́yìn jáde torí ọ̀rọ̀ mi jáde torí tán. ẹ̀tọ́ mi Ó yá jáde tán. torí Ó yá iṣẹ́ jáde mi tán. Olúwa jáde tán Olúwa jáde mi Olúwa jáde tán Olúwa jáde tán má kù lé torí ọ̀rọ̀ mi Lórí ọ̀rọ̀ mi, ó torí yá àwọn jáde. ọmọ mi Ó yá torí jáde. iṣẹ́ ìránṣẹ́ mi Ó yá jáde tán. torí àti ga mi Ó yá jáde tán. torí àwọn èèyàn wọ̀nyí Ó yá jáde tán. Olúwa jáde tán Lórí ọ̀rọ̀ ayé mi. torí àwọn èèyàn wọ̀nyí Ó yá jáde tán. torí iṣẹ́ agbára Ó yá yẹn. jáde tán. Olúwa wá ẹ jẹ́ akọrin pé àwa kọ́ ló níṣẹ́ o ẹ̀mí mímọ́ máa bọ̀ àwa kọ́ ló níṣẹ́ o ẹ̀mí mímọ́ máa bọ̀ ẹ̀mí mímọ́ gbàṣẹ́ rẹ̀ ṣe àwa. Masali kaoribaya kasaidaya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi. Ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù. Ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà. Lórúkọ Ọlọ́run bàbá tọmọ tẹ̀mí mímọ́ iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára. Látorí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ́ńkú area, Olódó garage nílùú Ìbàdàn. Máṣádáli kàfà gbọ́ọ̀rọ̀ Olúwa ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ní jẹ́ kó rógòlù láyé irú ẹni bẹ́ẹ̀ lórúkọ Jésù idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn kí ni tó Olúwa dẹ̀ fi rán mi sí ọ òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì jọ mo bẹ̀ ọ́ ó lè ti gbàdúrà lóòótọ́ ó lè ti gbààwẹ̀ lóòótọ́ ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́ ṣùgbọ́n sá Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn má sọ̀rọ̀ ìtínú tó bá ṣeé ṣe oh my God tí Jésù bá lè jí Lásárù òkú ọjọ́ mẹ́ta òkú tó ti kú fún ọjọ́ mẹ́ta tó ti ń rùn táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde gbogbo tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́ máa ṣáàdálì kaba Olúwa ló máa ṣe fún ọ gbọ́ mi sà ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni oh my God ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí Masada lika paribaya kasaidaya. Ṣé ìgbéga ló ń wá lẹ́nu iṣẹ́ tó ti rí? Kí ló ń tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni. Òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sọ pé àkókò rẹ ti tó. Òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ gbọ́ọ̀rọ̀ Olúwa gbogbo àjàgà ogun lórí ayé rẹ gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ lórúkọ Jésù iná Ọlọ́run kó jádànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun ò ń ṣiṣẹ́ ṣùgbọ́n síbẹ̀ ò lákojọ, bóyá o tiẹ̀ wà lókè òkun ò wáwé ìgbèlú ṣùgbọ́n ó ti dààmú káàkiri ṣùgbọ́n dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́, bóyá o tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọn náà ń lé visa
ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀. Gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tó Olúwa rán mi ní sí ọ ni pé jẹ́ a jọ gbàdúrà papọ̀, jẹ́ a jọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n ṣọ́nà fún ọ. Tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jájọ gbàdúrà lé lórí. Kó o wá wò pé ṣé lóòótọ́ ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Gómìsà tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Gómìsà ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú jájọ gbàdúrà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúrà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́. Bóyá àwọn tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí jẹ́ n gbàdúrà fún ọ kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +234 70 25 47 54 27 +234 70 25 47 54 27. Lórúkọ Jésù àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa. Jésù Olúwa wa. Àmín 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 lórúkọ Jésù. Stay blessed in Jesus' name. Àwa kọ́ ló níṣẹ́, àwa kọ́ ló níṣẹ́ o, ẹ̀mí mímọ́ máa bọ̀. Àwa kọ́ ló níṣẹ́ o, ẹ̀mí mímọ́ máa bọ̀. Ẹ̀mí mímọ́ gbàṣẹ́ rẹ̀ ṣe, àwa kọ́ ló níṣẹ́. Ẹ̀mí mímọ́ gbàṣẹ́ rẹ̀ ṣe, àwa kọ́ ló níṣẹ́. Ẹ̀mí mímọ́ gbàṣẹ́ rẹ̀ ṣe, àwa kọ́ ló níṣẹ́. Ọlọ́run àwa kọ́ ló níṣẹ́ yìí. Ìwọ ọ̀ràn Mósè sí Fáráò, ṣùgbọ́n o ti tẹ́lẹ̀ kí Mósè ò tó débẹ̀. O ti jagun, o ti ṣẹ́gun kí Mósè ò tó débẹ̀. O sọ fún Mósè pé ó rí pé mi ni Ọlọ́run Abraham, Ọlọ́run Ísákì, Ọlọ́run Jákọ́bù. Ọlọ́run Ísírẹ́lì. Ó jẹ́ kí ogun yẹn ó ṣòro fún Mósè láti gbà. Ọlọ́run o, ẹ̀mí àwọn wòlíì. á pè ọ́ sẹ́nu sẹ́. Ẹ̀mí mímọ́. ká lè bá a borí. Mẹ̀kúyàdàbà. Ọlọ́run ṣáájú wa lọ, àdúrà rẹ̀ Ó Olúwa ṣáájú ogun mi, kẹ́yìn ogun mi, ṣáájú ogun mi, kẹ́yìn ogun mi, ṣáájú ogun wa, kẹ́yìn ogun wa, Jésù Olúwa wa. Abẹ́rẹ́ pé àmì ti hàn. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ìrì bí òjò ló ń ṣẹ̀ yìí. Bẹ́ẹ̀ni. Ọjọ́ wo ni irú ẹ̀ ti ṣẹlẹ̀ láàárọ̀ kùtùkùtù? Ó ti pẹ́. Àwa dórí òkè tán, ìrì wá ń ṣẹ̀. Ó mọ sọ lẹ́ẹ̀kan, mo ní àṣẹ kan á ní pé mo ní ó létí tó fi ń gbọ́. Mo láńgẹ́lì yẹn á ní ó yá máa rọ̀, yóò dẹ̀ rọ̀. Wá dẹ̀ bẹ̀ ní kó dá ní kó dá. Ó di àṣẹ. Jésù Kristi. Mo rán sí ọ lára mi tó wà. Ògo dáhùn lára ẹ̀. Ní Jésù. Ibi ẹ bá ti ń wò ẹ kàn fọ́n káàkiri. Ẹ kàn jù fún brọ́dà yín yẹn, àǹtí yín yẹn, aṣẹ́rẹ́ o. Májẹ̀mú ti sọ̀kalẹ̀. Jésù. Ọmọ májẹ̀mú ni májẹ̀mú ń ṣiṣẹ́ fún. Bẹ́ẹ̀ni. Àwọn ìran àwọn tó ń taṣọ wọn kì í láàkì aṣọ. Bẹ́ẹ̀ni. Ìran àwọn tó ń tẹran ẹ̀ẹ́rì wọn máa ń san ráǹdì ẹran ni. Bẹ́ẹ̀ni. Kí lẹ́mọ̀ tó jẹ́ kan sanra. Èyí tó dáa jù ni wọ́n ń jẹ. Nígbà wọn ti pẹ ẹran báyìí wọn á ti gbé ètò wà bẹ́ẹ̀ wọ́n ti jẹ. Wò sàmí ire àti àánú ó máa tẹ̀lé ọ. Ní Jésù. Olúwa ní kí n bọ́ asábẹ́ kínní yẹn ìjà kò lábẹ́ ewé yìí kó tó dá kó tó dé irin ní o. Mo nawọ́ mi òkè. Ó di májẹ̀mú. Mo nawọ́ mi òkè. Ọlọ́run májẹ̀mú orí òkè tá a wà yìí. Ọlọ́run májẹ̀mú ìpè yìí. Ẹnìkan sàmí
ò ní ṣe é dá dúró. Àmín Jésù. Òjò ìrìrè ìrìbí ògùdì abẹ́ rí ni ó ṣe wájú gbàtà débí. ara gbígbàdúrà ni. Oore ṣe bó rí ṣówọ̀n pé nǹkan kan ń ṣẹ̀ ó ṣe jẹ́ gbàtà débí. Ẹ máa wo ó ti fẹ́ dá o ó ti fẹ́ dá o. Mọ́ mi sì àṣẹ yìí o bá ń sẹ́ǹdẹ̀sẹ̀ nìkan mo rán àṣẹ jáde sí ọ ìpele tó wà tó ti sú ọ Olúwa gbé ọ já gbangba. Àmín Jésù. Iṣẹ́ tí wọ́n parí lórí obìnrin iṣẹ́ tí wọ́n parí lórí àyànmọ́ agbára àjíǹde májẹ̀mú ikú rẹ̀ ó máa ba iṣẹ́ yẹn jẹ́. Àmín Jésù. Ẹsẹ̀ tí áńgẹ́lì ti tẹ̀rẹ̀ àbọ̀ nǹkan rẹ̀ ni ó ní ẹsẹ̀ tí áńgẹ́lì ó ní ẹsẹ̀ tí áńgẹ́lì ti tẹ̀rẹ̀ ẹsẹ̀ tí àwọn áńgẹ́lì ti tẹ̀rẹ̀ gbogbo bí o bá ti tẹ̀ láti òní ẹnáwó méjèèjì Olúwa fi àyè gbà ọ́ níbẹ̀. Àmín Jésù. Gbogbo bí o bá tẹ̀ láti òní àṣẹ ni o àyè máa gbà ọ́ níbẹ̀. Àmín Jésù. Nílùú yẹn màá dẹ̀ pray fáwọn èèyàn kí n tó kó lórí òkè I pray fáwọn èèyàn I pray fáwọn èèyàn I pray fáwọn èèyàn àwọn èèyàn ló máa tí bá ti parí wọn lọ máa pèsè WhatsApp màá kàn pray fáwọn èèyàn kí n tó kó lórí òkè. Olúwa ló ní n kó yín wá sórí òkè so tó bá ti ń wò ó ti wà lórí òkè. In as much as you are connected just say I am connected with this mountain. Kíní yìí ń sẹ́ ó ń sẹ́ áńgẹ́lì tó ṣí ìrì ibo lójú ẹ wà áńgẹ́lì tó ṣílẹ̀kùn ìrì tó ń sẹ́ yìí áńgẹ́lì tó ṣílẹ̀kùn wẹ́lẹ́wẹ́lẹ́ òjò yìí gbogbo ẹni tó wò mí tó sàmí tí wọ́n dẹ̀ gbàgbọ́ wọn ò ní ṣe é dá dúró. Àmín Jésù. Ẹ̀tọ́ rẹ lọ́wọ́ alágbára ẹ̀tọ́ rẹ lọ́wọ́ ìkà ènìyàn ẹ̀tọ́ rẹ nílùú tó wà ohun tó jẹ́ tiẹ̀ tí wọ́n fi ń dùn ọ́ èmi wà nínú wẹ́lẹ́wẹ́lẹ́ òjò yìí ẹ pèsè màyẹ́dàyàdà mẹ̀kúríà mọ̀ ifá wà màníà ẹ̀tọ́ rẹ lọ níbi tó wá sí ohun tó jẹ́ tiẹ̀ tí wọ́n fún ọ ohun tó jẹ́ ẹ̀tọ́ ẹ̀ ohun tó yẹ ká ti ṣe fún ọ tí wọ́n ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí ó yẹ gbà á. Àmín Jésù. Ó yẹ gbà á. Àmín Jésù. Ẹ̀gbọ́n májẹ̀mú tí ń fi àgún rẹ̀ ṣòfò. Ọwọ́ tó ń fi ìlàkàkà rẹ̀ ṣòfò. Agbára tó ń bá ọjà lójú oorun lójú àlá. Ẹ̀yin tí wọ́n ti dá yín dúró tipẹ́tipẹ́. Ẹ̀yin tí wọ́n fi nǹkan kan dùn. Mo rán àṣẹ jáde sí yín. Agbára àjíǹde ó máa jà fún yín. Àmín Jésù. Agbára àjíǹde ó máa jà fún yín. Àmín Jésù. Agbára àjíǹde ó máa jà fún yín. Àmín Jésù. Abẹ́ rí ìrìn yẹn. Gbogbo yẹn bèrè ń tẹ́fẹ́. Ẹ bèrè ń tẹ́fẹ́. Ẹ sáré bèrè. Olúwa ní àṣẹ ni o. Olúwa ní àṣẹ ni o. Ẹ bèrè ń tẹ́fẹ́. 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 Ẹ bèrè bá ń pín bá ń lẹ̀ sọ́dọ̀ ẹnìkan tètè pé ọmọ yẹn wọlé ọmọ tó fẹ́ travel yẹn tí wọ́n fún ní visa pé wọlé let him watch live èyí tí wọ́n fún níwèé yẹn ó yá pé wọlé báyìí pé wọlé àǹtí tó ní disappointment yẹn pé wọlé báyìí àǹtí tó ń wá èso inú yẹn pé wọlé báyìí àṣẹ ni o bẹ́ẹ̀ ni sà àṣẹ ni kíní yẹn ò dá ìrì ni ẹni bẹ́ẹ̀ kò tútù ara ó dẹ̀ ń sẹ̀ bí ìrì á dẹ̀ wà ní tò 12 á wà ní tò 12 wákàtí àdúrà ẹ máa béèrè ń tẹ́fẹ́ ẹ máa béèrè ẹ type ẹ̀ síbẹ̀ Lord I want this thing mo fẹ́ connection báyìí mo fẹ́ nǹkan báyìí mo fẹ́ nǹkan báyìí màá yẹ kàhúdà mọ́ sàdá òjò kan ló rọ ìrì ló ń sẹ̀ wáyé pé òjò ni yóò ti tutù ara àwọn ẹgbẹ́ ó ti kúrò lábẹ́ orí ìrì ni ẹ béèrè tí ẹ fẹ́ mi ò mọ̀kọ̀ láti wà bákan náà májẹ̀mú òkè yìí gbé mi òkè májẹ̀mú òkè gbé mi òkè kó o dẹ̀ fi ránṣẹ́ bẹ́ẹ̀ ni ó rí Jésù Olúwa wa. Àmín. Mo rán àṣẹ jáde sí ọ ẹni bá gbìyànjú àti dá ọ dúró ọfà máa bà wọ́n. Àmín Jésù.
Olúwa jọ̀ọ́ gbé mi sókè, fà mí lọ sí ibi gíga, àpáta tó ga jù mí lọ. Olúwa jọ̀ọ́ gbé mi sókè. Olúwa ní ká gbàdúrà yìí, agbára tí wọn ò fi ní já mi bọ́. Agbára tí wọn ò fi ní já mi bọ́. Olúwa yọ̀ǹda ẹ̀ sára. Olúwa yọ̀ǹda ẹ̀ sára mi. Agbára tí ẹnikẹ́ni ò fi ní lè já mi bọ́. Agbára tí ẹnikẹ́ni ò fi ní já mi bọ́. Olúwa yọ̀ǹda. Lórúkọ Jésù. Agbára tí wọn ò fi ní já mi bọ́. Olúwa yọ̀ǹda ẹ̀ fún mi. Agbára tí wọn ò fi ní já mi bọ́. Olúwa yọ̀ǹda ẹ̀ fún mi. Olúwa yọ̀ǹda ẹ̀ fún mi. Agbára tí wọn ò fi ní já mi bọ́. Olúwa yọ̀ǹda ẹ̀ fún mi. Olúwa yọ̀ǹda ẹ̀ fún mi. Alágbára yọ̀ǹda ẹ̀ fún mi. Olúwa yọ̀ǹda ẹ̀ fún mi. Olúwa yọ̀ǹda ẹ̀ fún mi. Olúwa yọ̀ǹda ẹ̀ fún mi. Agbára tí wọn ò fi ní já mi bọ́. Olúwa yọ̀ǹda ẹ̀ fún mi. Olúwa yọ̀ǹda ẹ̀ fún mi. Olúwa yọ̀ǹda ẹ̀ fún mi. Olúwa yọ̀ǹda ẹ̀. Olúwa yọ̀ǹda ẹ̀ fún mi. Olúwa yọ̀ǹda ẹ̀ fún mi. Olúwa yọ̀ǹda ẹ̀. Olúwa yọ̀ǹda ẹ̀ fún mi. Olúwa yọ̀ǹda ẹ̀. Olúwa yọ̀ǹda ẹ̀ fún mi. Olúwa yọ̀ǹda ẹ̀. Olúwa yọ̀ǹda ẹ̀ fún mi. Agbára tí wọn ò fi lè já mi bọ́. Olúwa yọ̀ǹda ẹ̀ fún mi. Ẹ wá gbélé agbára tí borí gbogbo ogun. Kí ni mo gbé? Agbára tí ń borí ohun gbogbo. Tí borí gbogbo ogun. Ó ṣẹ̀ wá ń rọ̀ báyìí. Ó ti di àṣẹ. Agbára tí borí gbogbo ogun. Já bọ́ sálẹ̀ báyìí. Wọ́n dúró bẹ́ẹ̀. Agbára tí ṣe kí ni o? Tó ń borí gbogbo ogun. Ogun pọ̀ tó ń dìde sí yàn. Ogun mi èèyàn borí ẹ̀. Ìyẹn mọ̀ pé ogun mi àborí èèyàn. Ẹlòmíì lè borí ogun. Ogun lè borí ẹlòmíì. Ẹ̀kẹ́ agbára tí borí gbogbo ogun. Wọnú mi lọ báyìí. Ogun kógun ò gbọdọ̀ borí. Agbára tí borí gbogbo ogun. Agbára tí ń borí gbogbo ogun. Wọnú mi lọ báyìí. Ogun kógun ò gbọdọ̀. Ní orúkọ Jésù. Èmi mímọ́ o. Agbára tí ń borí gbogbo ogun. Wọnú mi lọ. Ogun kógun ò gbọdọ̀ borí mi. Agbára tí ń borí ogun. Ó yá bu wọnú mi. Ogun ò gbọdọ̀ borí mi. Agbára tí ń borí ogun. Ó yá wọnú mi. Ó yá wọnú mi lọ. Ó yá wọnú mi lọ. Ní orúkọ Jésù. Ó yá wọnú. Ogun ò gbọdọ̀ borí. Ogun ò gbọdọ̀ borí mi. Agbára tí ń borí gbogbo ogun. Ó yá wọnú mi lọ. Ogun ò gbọdọ̀ borí mi. Agbára tí ń borí gbogbo ogun. Ó yá wọnú mi lọ. Ogun ò gbọdọ̀ borí mi. Ogun ò gbọdọ̀ borí mi. Ogun ò gbọdọ̀ borí mi. Ní orúkọ Jésù. Ó yá Olúwa wa. Àmín Jésù. Ẹ bá mi dá májẹ̀mú àṣẹ ìrọ̀rùn. Oh yes. Ẹ bá ń dá májẹ̀mú àṣẹ ìrọ̀rùn. Tó lé pé dáhùn lẹ́sẹ̀ nǹkan kankan kò ní í le láti ṣe. Ẹ fẹ́ jẹun ó le. Ẹ fẹ́ sanwó lé ó le. Mo fẹ́ rán ọmọ sùn ó le. Ọjọ́ wo ló wá tó fẹ́ dọ̀ ló fẹ́ rọ̀. Ọlọ́run bá mi dá májẹ̀mú àṣẹ ìrọ̀rùn. Ọlọ́run bá mi dá májẹ̀mú àṣẹ ìrọ̀rùn. Tí èèfù máa fi ìrọ̀rùn so gbogbo. Ẹ bá mi dá májẹ̀mú àṣẹ ìrọ̀rùn. Òjò ẹ ti ń rọ̀ báyìí àjẹ́ tí gbọ́dọ̀ kú omi báyìí. Ó kù ìṣẹ́jú méjì. Ẹ bá mi dá májẹ̀mú ẹ̀. Àṣẹ ìrọ̀rùn. Ó yá. Ní orúkọ Jésù. Èmi mímọ́. Olúwa bá mi dá májẹ̀mú àṣẹ ìrọ̀rùn. Olúwa bá mi dá májẹ̀mú àṣẹ ìrọ̀rùn. Olúwa bá mi dá. Olúwa bá mi dá. Olúwa bá mi dá. Májẹ̀mú àṣẹ ìrọ̀rùn. Olúwa bá mi dá. Olúwa bá mi dá. Olúwa bá mi dá májẹ̀mú àṣẹ ìrọ̀rùn. Olúwa bá mi dá májẹ̀mú àṣẹ ìrọ̀rùn. Olúwa bá mi dá májẹ̀mú. Ní orúkọ Jésù. Májẹ̀mú. Olúwa bá mi dá májẹ̀mú àṣẹ ìrọ̀rùn. Olúwa bá mi dá. Olúwa bá mi dá májẹ̀mú àṣẹ ìrọ̀rùn. Lórúkọ Jésù. Olúwa bá mi dá májẹ̀mú àṣẹ ìrọ̀rùn. Olúwa bá mi dá májẹ̀mú àṣẹ ìrọ̀rùn. Olúwa bá mi dá májẹ̀mú àṣẹ ìrọ̀rùn. Jésù Olúwa wa. Àmín Jésù. Ẹ bá ń dá májẹ̀mú ìrànlọ́wọ́ ojoojúmọ́. Májẹ̀mú ìrànlọ́wọ́ ojoojúmọ́. Ìrànlọ́wọ́ kí ni mo gbé? Ojoojúmọ́. Ojoojúmọ́ kan tí yóò mọ̀ tẹ́yìn nígbà láti. Oh yes. Ọ̀gá ojoojúmọ́ ló máa gbaṣẹ́. Iṣẹ́ máa pọ̀ lórí tébù ẹ̀ owó dẹ̀ máa wọlé. Ẹ bá ń dá májẹ̀mú ìrànlọ́wọ́. Ojoojúmọ́. Májẹ̀mú àánú. Ojoojúmọ́. Ojoojúmọ́. Májẹ̀mú ojú rere. Ojoojúmọ́. Ó yá. Ní orúkọ Jésù.
Jésù. Ẹ̀mí mọ́. Olúwa bá mi dá májẹ̀mú àánú ojoojúmọ́. Olúwa bá mi dá májẹ̀mú ìrọ̀rùn. Olúwa bá mi dá májẹ̀mú ìrànlọ́wọ́ ojoojúmọ́. Olúwa bá mi dá májẹ̀mú ìrànlọ́wọ́ ojoojúmọ́. Bá mi dá májẹ̀mú ìrànlọ́wọ́ ojoojúmọ́. Bá mi dá májẹ̀mú ìrànlọ́wọ́ ojoojúmọ́. Olúwa bá mi dá májẹ̀mú ìrànlọ́wọ́. Olúwa bá mi dá májẹ̀mú ìrànlọ́wọ́ ojoojúmọ́. Lórúkọ Jésù. Olúwa bá mi dá májẹ̀mú. Olúwa bá mi dá májẹ̀mú. Olúwa bá mi dá májẹ̀mú ìrànlọ́wọ́ ojoojúmọ́. Àmín Jésù. Àánú gbé ọjà gbangba. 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 Àmín Jésù. Ìbéèrè rẹ sí. Àmín Jésù. Ó ra àánú gbà. Àmín Jésù. Ìbéèrè rẹ sí. Àmín Jésù. Ó ra àánú gbà. Àmín Jésù. Ìbéèrè rẹ sí. Àmín Jésù. Ó ra àánú gbà. Àmín Jésù. Ìbéèrè rẹ sí. Àmín Jésù. Ó ra àánú gbà. Àmín Jésù. Ìbéèrè rẹ sí. Àmín Jésù. Ó ra àánú gbà. Àmín Jésù. Ìbéèrè rẹ sí. Àmín Jésù. Ó ra àánú gbà. Àmín Jésù. Ẹgbẹ́ ẹ̀tọ́ yín. Àmín Jésù. Ẹgbẹ́ ẹ̀tọ́ yín. Àmín Jésù. Ẹgbẹ́ àánú ńlá. Àmín Jésù. Ẹgbẹ́ ìrànlọ́wọ́. Àmín Jésù. Ẹgbẹ́ ojú rere. Àmín Jésù. Ẹgbẹ́ àánú ńlá. Àmín Jésù. Ẹgbẹ́ ojú rere. Àmín Jésù. Ẹgbẹ́ àánú ńlá. Àmín Jésù. Ẹgbẹ́ ojú rere. Àmín Jésù. Ẹgbẹ́ ìrànlọ́wọ́. Àmín Jésù. Ẹgbẹ́ májẹ̀mú. Àmín Jésù. Ẹgbẹ́ àánú. Àmín Jésù. Ẹgbẹ́ ojú rere. Àmín Jésù. Ẹgbẹ́ ìrànlọ́wọ́. Àmín Jésù. Ẹgbẹ́ ojú rere. Àmín Jésù. Orí ọ̀fẹ́ tó fún ọ. Àmín Jésù. Ó dìde o. Àmín Jésù. Ó dìde o. Àmín Jésù. Ó ní ṣubú. Àmín Jésù. Ó ní wálẹ̀. Àmín Jésù. Ó máa ga sí. Àmín Jésù. Bíbélì wípé Olúwa yóò fi yín ṣe orí. Oh yes. Ẹ kì yóò sì ṣe ìlú. Oh yes. Ẹ̀yin ó sì máa lékè Oh sá. yes. Mo rán àṣẹ jáde. Oh. Ó máa lékè ní. Àmín Jésù. Ó máa lékè ní. Àmín Jésù. Ó máa lékè ní. Àmín Jésù. Ayé ò ní rí ọmọ. Àmín Jésù. Ọ̀sẹ̀ yìí máa dùn fún ọ. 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 Àmín Jésù. Ọ̀sẹ̀ yìí wàá gba ẹ̀tọ́. Àmín Jésù. Ọ̀sẹ̀ yìí wàá gba ẹ̀tọ́. Àmín Jésù. Ọ̀sẹ̀ yìí wàá gba ẹ̀tọ́. Àmín Jésù. Ó gba ire ńlá. Àmín Jésù. Àyànmọ́ rí ó sọ. Àmín Jésù. Ó rògòlò. Àmín Jésù. Ó ní jábọ̀. Àmín Jésù. Ogun ò ní borí. Àmín Jésù. Gba visa yẹn. Àmín Jésù. Gba ìwé yẹn. Àmín Jésù. Gba iṣẹ́ yẹn. Àmín Jésù. Gba ọmọ yẹn. Àmín Jésù. Gba ọkọ yẹn. Àmín Jésù. Gba ìwé yẹn. Àmín Jésù. Gba iṣẹ́ yẹn. Àmín Jésù. Aláìsàn ẹ lọ rí ìwòsàn. Àmín Jésù. Ẹ rí ọwọ́ Ọlọ́run. Àmín Jésù. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín méje. Hallelujah, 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 hallelujah.